ẹ̀bì àwọn àgbà ni tó ní agbára púpọ̀. Bẹ́ẹ̀ ni tá bá fún aláàárẹ̀, ẹni tí ayé ti sọ pé kò lè rí bá ti ṣe mọ́, tá bá fún kíákíá máa yin Olódùmarè. Abo adìyẹ dúdú, abo adìyẹ dúdú, òòyẹ̀ ni o. Abo adìyẹ dúdú òòyẹ̀ la máa wá, ìyẹ́ lọ́tọ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ wá èpo ọ̀bọ̀ díẹ̀ àti ata ìjọ̀sìn 16 àbí jù bẹ́ẹ̀ lọ. Ata ìjọ̀sìn 16 ó sì lè jù bẹ́ẹ̀ náà lọ. A máa wá lọ ata ìjọ̀sìn yìí mọ́ èpo ọ̀bọ̀ yẹn. A máa wá pò ní ọṣẹ dúdú. A máa fọṣẹ dúdú pò àkúsẹ́gbẹ̀ kan. Iṣẹ́ wa rí abo adìyẹ dúdú yìí lóye bẹ́ẹ̀. Abo adìyẹ dúdú yìí a máa wá fi odidi ataare kan, a máa fi sí ní abíyá òsì. Odidi ataare kan a fi sí ní abíyá òsì. A máa pa ìyẹ́ rẹ̀ mọ́. Ṣé wá rí orí adìyẹ yìí náà, a máa kọ orí rẹ̀ náà, a máa tẹ orí rẹ̀ síbi abíyá rẹ̀ ọ̀tún. Ẹsẹ̀ rẹ̀ méjèèjì a máa ka lé ní àyà. Oye bàbá, a máa ka lé ní àyà. A máa wá gbé adìyẹ yìí, a máa gbé sínú ìsasùn. Oye bàbá, a máa gbé sínú ìsasùn lóye bẹ́ẹ̀, a gbé sínú ìsasùn. A máa wá kó ọṣẹ tá a lọ pẹ̀lú èpo ọ̀bọ̀ máta ìjọ̀sìn yẹn, ọṣẹ tá a ti lọ yẹn, a máa wá kó lé lórí mọ́lẹ̀. A kó lé lórí mọ́lẹ̀. Oye bàbá, adìyẹ yẹn máa ti weak ṣùgbọ́n kò tí ì ní kú, ṣùgbọ́n a ti weak. Ẹ kó lé lórí mọ́lẹ̀, ẹ kó ọṣẹ ilé lórí mọ́lẹ̀, ẹ máa wá fi ìdérí ìsasùn yẹn ẹ máa fi dè. Ẹ máa wá gbé sínú aṣọ àsùnwọ̀n. Ìyẹ́ ìsasùn yẹn máa gbé sínú aṣọ àsùnwọ̀n kan àbí ká fi aṣọ funfun kan wé lára. A máa wá lọ orí ìsasùn yẹn mọ́ ilẹ̀ fún ọjọ́ méje. A máa wá lọ gbé lọ́jọ́ kejì. Tá bá ti wá gbé, a máa wá kó ọṣẹ orí rẹ̀ yẹn, a máa kó kúrò lórí rẹ̀, a máa kó síbì kan náà. Ọṣẹ orí rẹ̀ yẹn a máa kó kúrò lórí, a máa kó síbì kan. A máa wá gbé adìyẹ yìí, pẹ̀lú gbogbo nǹkan yẹn. A gbé adìyẹ yìí, a wá gbé sínú odó. A máa wá gún adìyẹ yìí dáadáa mọ́ ọṣẹ mìíràn. Ó yẹ báwọn mọ́ ọṣẹ mìíràn tó lè tó. Ẹ mọ̀ pé bá ṣe gbé yẹn, ó ti ń jẹrà, ó ti ń yọ̀dí gbogbo ẹ̀ pátápátá la máa gún o. A máa wá gún mọ́ ọṣẹ mìíràn níwọ̀nba. Tá bá ti wá gún mọ́ ọṣẹ mìíràn dáadáa, so a ṣẹ̀ṣẹ̀ wá kó ọṣẹ tí a kó kúrò lórí rẹ̀ yẹn, a ṣẹ̀ṣẹ̀ wá kó sínú odó yẹn náà, a ṣẹ̀ṣẹ̀ wá gún mọ́ dáadáa, a wá gún papọ̀. A máa wá kó ọṣẹ yìí sínú ìsasùn yẹn padà. Oye bàbá wọn, iṣẹ́ tó lágbára ni o. A máa kó ọṣẹ yìí sínú ìsasùn yẹn padà. Ẹ wò ó, alẹ́ tí èèyàn bá ti fẹ́ sùn tí ò jáde mọ́ ni máa ń wẹ̀, ló máa bù wẹ̀. Alẹ́ tó bá ti mọ̀ pé ò jáde mọ́ ló máa bù wẹ̀. Ó ń ṣiṣẹ́ aṣínà owó gidi. Ó ń ṣiṣẹ́ ẹ̀bì àgbàlagbà. Ó ń ṣiṣẹ́ ẹni tí àgbàlagbà ti pín ẹran ẹ̀ jẹ. Ó ń ṣiṣẹ́ fún aláàárẹ̀ ìtàn tí ó máa kú ni. Àbí aláàárẹ̀ tí àwọn àgbàlagbà ń bá jà, ẹ fún. Àbí ẹni tó sọ pé àwọn àgbàlagbà ń bá òun jà, wọ́n bá òun fíra, ẹ fún kó wẹ̀. Bẹ́ẹ̀ ni, ó tún ṣiṣẹ́ ẹ̀rọ àṣàsí. Bẹ́ẹ̀ ni, ọṣẹ yìí lágbára púpọ̀. Iṣẹ́ tó tún máa ṣe, ó tún wà tí ò ṣe sọ. Bẹ́ẹ̀ ni, tó máa ṣe lára wa dáadáa. Ẹ gbìyànjú ẹ̀. Alẹ́ tí ẹni yẹn bá ti fẹ́ sùn ló máa lọ wí ọṣẹ yìí lálẹ́. Kò sì gbọdọ̀ jáde mọ́. Bó ṣe wà nù. A lè bù fún ọ̀pọ̀ èèyàn. Ó lágbára gan-an ni. A jẹ́ fún wa láṣẹ Olódùmarè.